Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin ará ilé. Orúkọ tèmi ò yípadà, Olúwa ló ṣe ìfúnmi Adémọ́lá náà ni mò ń jẹ́. Èmi lọmọ onílùú Ògbómọ̀ṣọ́ Ajílété, ìlú tó gbé tí ń jẹ kàkán tó mú kọyan gan. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí, òun náà ni àṣìpa òwe Yorùbá. Kí ni òwe Yorùbá tí mo fẹ́ mẹ́nubà lónìí? Òun náà ni òwe tá máa ń pa wípé dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Báyìí kọ́ ló ṣe rí, àṣìpa òwe ni. Dán wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Báyìí náà ṣe máa ń pa òwe náà. Kí nìdí? Ìtàndòwe ni a lè pe òwe yìí nítorí pé nígbà náà lọ́hùn, gẹ́gẹ́ bí a ti mọ ọ̀kẹ́rẹ́ sí ẹranko tó máa ń fò látorí igi kan sórí igi kejì. Lọ́jọ́ náà lọ́hùn, ọ̀kẹ́rẹ́ gbìyànjú láti fò lórí igi tó wà sí igi mìíràn. Ó ní lọ́kàn pé jẹ́ kí n dán ara mi wò. Ló ṣe dán wò tó sì fò látorí igi kan náà sórí igi kejì. Wájú tí ọ̀kẹ́rẹ́ fò sí, ọwọ́ rẹ̀ ò tó igi náà. Ló ṣe wò pé kóun fò padà sẹ́yìn. Ẹ̀yìn ò ṣe padà sí. Èyí ló mú kí ọ̀kẹ́rẹ́ jábọ́ sí àárín àwọn èrùn nílẹ̀. Ìyà tí ọ̀kẹ́rẹ́ jẹ láàárín àwọn èrùn lọ́jọ́ sí ò ṣe fẹnu sọ. Èyí ló jẹ́ kí òwe náà jáde pé dán wò ló bí ìyà ọ̀kẹ́rẹ́. Ìyà tí ọ̀kẹ́rẹ́ jẹ nínú èrùn lọ́jọ́ náà ló fà á tí òwe yìí fi jẹyọ. Dán wò ló bí ìyà ọ̀kẹ́rẹ́. Kò ní jù báyìí lọ lórí ètò lónìí. Mo nígbàgbọ́ pé a ti rí nǹkan dìmú, a ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú ètò tòní. Ẹ ṣé púpọ̀. Ètò tó ń bọ̀ ní kẹ́ tún darapọ̀ mọ́ wa lórí atẹ́gùn